lẹ fẹ́ gbà lórí ẹ̀kọ́ yìí náà mo bẹ̀yìn ẹ̀gbọ́ dáadáa òsì. ẹ̀rí rẹ̀ ò dá. mo jẹ. bí èmi àti ìyá rẹ̀ wà. abẹ ìbẹ kí lẹ fẹ́ gbà lórí ẹ. ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún rẹ̀ sàn. ọmọ rẹ̀ tí ìyá ọ̀rọ̀ bí. ẹ̀rí rẹ̀ ò dá. èmi là ń sọ̀rọ̀ sí i. dágbára lórí ẹ̀kọ́ náà láti bẹ̀yìn kí lẹ fẹ́ gbà lórí ẹ. Adérónkẹ́ Ọ̀dọ̀yọ̀. ìyá mi ẹ káàbọ̀ ẹ wò ẹ máa rán mo ti bẹ̀ wọ́n kò sí tán sọ tán bá ṣe bírú náà bí gbà. Ọ̀dọ̀yọ̀ kí ló mú ọ. ìyá Ológìní. ta ni ìyá Ológìní yìí ṣe ìyá Ológìní. ẹ bá máa rẹ ni. ọmọ mi ni. ṣé Ológìní náà bínú ilé rẹ ni èmi yẹn ṣe ìyá Ológìní o ntọ́ bá ṣe ọ́ gan-an ni ọwí o. ọmọ rẹ lé Ológìní. ọjọ́ bí ẹ pé Ológìní náà bínú ilé rẹ. ìwọ ló ń bí Ológìní. ayé sọ́ńtọ́ sọ déédéé. kí ló Ológìní mi ṣe fún ọ. kìlọ̀ fún ọmọ rẹ Ológìní. kẹrin bó ṣe. alọ́ ọ̀dà ẹ̀rọ inú rẹ̀ ọ̀dà sọ́mọ ní ilé ìbáyìí àbí sunwó ná. Ológìní rẹ ẹ̀yìn gbàgbé ẹ̀ka mi jẹ́. kí ni a ṣe sí. à ń kìlọ̀ fún ọmọ rẹ ni. ẹ máa mi. Ológìní náà bínú ilé yín ni. mo bí wà lóko. ẹ rí nǹkan ìyá rẹ pọ̀ ń bímọ báyìí o kò mọ̀ pé àwọn ò bímọ. wèrè ní yí o. ọmọ ìdá. ẹ ti ya wèrè o. ọmọ ìdá. ó ìyá mi. báńkọ́wọ́ tí ń gbé ń gbèrí mi kọjá ní dá ìlú nǹkan máa bára àti bá tiẹ̀ lọ. ẹ sì tún fẹ́ padà gbowó náà. rí nǹkan dáadáa ṣé ìyá rẹ bí ọba yìí ọmọ tó yẹ ká fi ṣe nǹkan lọ́jọ́ súná rẹ̀ wọ́n ṣe súná rẹ̀ báyìí o ọ̀kadì jà ní. ká ẹ jí orí bíi dédé o. wọ́n ṣe súná rẹ̀ báyìí o. ìwọ tó wọ́n bí Ológìní bá. Ológìní dáa jù wọ fúnra rẹ̀ lọ báyìí. ọbẹ̀ yẹn ni ìwọ tó bí Ológìní. péyàn ni ọba yìí péyàn ni ọba yìí. sẹ́yìn o ẹni bí ọ̀rọ̀ ọmọ bí o. ọyá gbà gbowó rẹ̀ ọjà rẹ̀ kó má lọ. ta ni ọgbẹ́ òde ìwọ kọ́ lọ́dọ̀ yìí. ìwọ alágbè mi dìde. lẹ́bí ìwọ fúnra rẹ̀ lójoojú ìwọ fúnra rẹ̀ náà lọ́ọ́ sì dìde ta ni ọgbẹ́ òde gbowó rẹ̀ ọjà rẹ̀. ọ̀ọ́dẹ dìde àyìn bíi náà lọ́ọ́ jẹrà sí mi. wọ́n máa ń gbẹ́kọ̀ gbowó rẹ̀ jà ní gbogbo ọwọ́ náà ni ọ̀dà yìí gbogbo rẹ̀ ni ọ̀dà ìwọ gan ọ̀dà ọwọ́ rẹ̀ ọ̀dà. gbogbo ọmọ tó bí mi ò dá. rí nǹkan rí nǹkan ndé rí nǹkan má dànù sí yìí o. ìyá àjẹ́ àwọn ilé rẹ̀ làjẹ́ gbogbo ilé rẹ̀ làjẹ́ ni ọ́ ará ilé rẹ̀ nu. ìyá àjẹ́ ilé rẹ̀ làjẹ́ rí nǹkan rádaràda ọmọ sí o ẹ̀yin ẹ̀yà níbí yìí ò rọ́mọ bíbá yìí o. Àlàó fọ́kàn ara rẹ̀ balẹ̀ ebi mo ti sọ fún ọ. wọ́n lọ sí ṣẹlẹ̀ o. ìjà tó máa ṣe tí máa dùn mí nù. ṣé kí n padà. èwo ni kíní kan. ìyá àdínwó àgọ́ ńlé o. ìyá ẹ bóde. Àdìró. ẹ bóde. ṣé ò sí kankan. ó sí ọmọ yìí rẹ̀ àti ẹ̀ gan. kí ló wá mú yín tójú yín kọ́ rẹ̀ lọ́wọ́ báyìí. ẹ wo ọpẹ́lọpẹ́ mi lára Ológìní yín lónìí. Àlàó ìbá ti pa o. ń gbọ́ Àlàó. torí ẹ̀ ló jẹ́ mú wá sọ́dọ̀ yín pé gbogbo bí iṣu ṣe kú bọ́bẹ̀ ṣe bẹ́ kó wá nà án bẹ̀ fún yín o. ń gbọ́ Àlàó. bẹ́ẹ̀ ni ìyá wa kí ló Ológìní mi ṣe. ṣe rí Àdìó ni lára yín lónìí o. Ológìní yín ìbá ti filẹ̀ ṣe aṣọ́bọ̀ra o. torí Ológìní yín wàhálà rẹ̀ ti pọ̀jù nílùú yìí o. òun lọ́tún òun lọ́sì kí ló dé náà. ẹ kí mo sọ fún yín jákè ní àná bó ṣe lámú nǹkan mi jẹnu. ìyún odò mi ṣẹwárí tòní ẹran inú igbó kì í ṣe ẹran lé o ẹran inú igbó tèmi àti ọ̀rẹ́ mi ṣe wàhálà tá a lọ rèé pa ibi tá a wá sáyẹn rẹ̀ sí ibẹ̀ lọ́lọ́gìnì yín tó ti lọ́ọ́ palẹ̀ rẹ̀ mọ́ ìnígbà o. ẹ wá gbọ́ mi sáré nǹkan tí Ológìní mi jẹ nínú ìlú tí mi ò sanwó rẹ̀ fún yín padà ni. bẹ́ẹ̀ bí mo wí fún yín pọ́ndọ́ tó Ológìní mi bá jẹ́ nǹkan kan kẹ́ ẹ wá ṣàlàyé rẹ̀ fún mi bẹ́ẹ̀ ń sanwó yín fún yín àbí bá nǹkan ẹ má pọ̀ Ológìní mi o nǹkan kan ò gbọ́dọ̀ mọ́ Ológìní mi o ìfọlógìní mi bá yẹn sí o bí nǹkan bá so Ológìní mi nǹkan kan gan ò gbọ́dọ̀ mọ́ Ológìní mi àti wá pé èèlò gan lowó ń tọ́jẹ. ọ̀kẹ́ mẹ́wàá ni. kò jù báwọn náà lọ. kò jù bẹ́ẹ̀ lọ. ọmọ ìdá. ó ìyá mi. bọ́bí oje bọ́bí wá lọ bí ìgbèrí mi ń bẹ̀ lọ mú ọ̀kẹ́ owó tí ń bẹ ní gbèrí mi o kò
wá gbé fún mi. ó dà mo dé tàn yá mi. nǹkan kan ò gbọdọ̀ mọ́lọ́gìnì mi mo wí fún yín o. yín wàá fi fún ẹ lógún ọ̀kẹ́. ìyín tún kọ́. ìyín tún kọ́. mo fara mọ́. ó ṣe wo jẹ gbà ogún ọ̀kẹ́ rẹ rè. ẹ wá gbọ́ mi nǹkan kan ò gbọdọ̀ sọ lọ́gìnì mi o. bí nǹkan bá mọ́lọ́gìnì mi bí nǹkan bá mọ́lọ́gìnì mi. ìyá Àjìún ọ̀kẹ́ ogun. bẹ́ẹ̀ni. Ológìní yín kó máa yìnrìn kó máa yánú nínú ìlú wa yìí. yóò dà fún yín. ibi tẹ́ ẹ̀ hàn dé àjẹjù bẹ̀ lọ ẹ̀rọ ló fò ẹ̀ ní òjẹ́dá. ẹ̀yin tí mo fẹ́ máa gbọ́ náà nù. ìyá ṣé wàá rí Ológìní yín ó ti wá ẹ ti gbọ́dọ̀ fún lóyún àwa lọ́dẹ àmọ́ sọ́ọ̀kì yìí ni. tẹ ẹ bá sì ti dé yìí máa fún yín ní nǹkan. kò sí wàhálà. ǹjẹ́ ẹ ti gbọ́ mi. ẹ ṣeun ìyá ẹ ṣeun ìyá adúpẹ́ o wa ẹ ṣeun adúpẹ́ o. ẹ ṣeun. ẹ gúnlẹ̀ ayọ̀. ọ̀gbọ́n kẹmú sọ fún ọ ọpọlọ ní ọmọ táwọn tá a lọ́gbọ́n. ọgbọ́n tó ń wá yìí. jáde lé. ìwọ tó lọ́pọ̀ láyé máa tẹ̀lé mi ọlọ́gbọ́n. ọ̀rẹ́ mi o. Jáde ilé iná ìmú bọ̀. ṣé ò wá sí nǹkan kan. Ológìní yín ó wọlé mi ẹja mi tí mo gbé sínú ilé ó ti jẹ́ tán o. ọtí ẹ̀sìn tó pàkíyèsí mi ọ̀sẹ̀ èèlò ló wá lówó rẹ̀. ọ̀kẹ́ kan péré ni o. kò ju bá ń lọ. kò jù bẹ́ẹ̀ yẹn lọ. ẹ̀yin tẹ̀lé mi ọ wá lọ gbowó rẹ̀. ọmọ bóníkẹ́ ó ọ̀rẹ́ mi ọmọ bóníkẹ́ ó ọ̀rẹ́ mi ọmọ bóníkẹ́ mo máa ń gbọ́ ẹ̀ẹ̀mẹ́ta ní bíbá sí títí láàbù ṣé yà mí láti lọ àárín àbá. ó ti ẹ̀dá báwọn tí ì bá wọn ní etí mi ti kún nígboro etí mi ó ti kún pé táwọn èèyàn ń pè mí lọ́tún ológbò Àjíun o ológbò ìyá Bóníkẹ́ o lọ́tún lọ́sì pé bó ti pa ó ti jẹ nǹkan wọn o ó ti lù wọ́n ní kí lẹ́ran pa o ó ti jẹ nǹkan wọn ó ti pọ̀ jù ìdúró náà jẹ́ béèrè ìbéèrè kan àbí kan ló bí o ní. ẹná bí mi. mi ò rò pé àwọn ló bí ọ. ẹná bí mi. tó bá ṣàwọn ló bí ọ ni o lè fẹ́ràn ológbò wọn kó fẹ́ràn ẹ jù ọ níwọ ọmọ bíbí inú wọn wé gungun àyà àbẹ òsàkíyèsára ẹ ò wo jígí ni àbí òfurá ó mọ̀ ṣe pé ológbò ni ìyá rẹ fẹ́ràn ju gbọ̀ngàn fúnra ẹ̀ kó má dẹ̀ pé bóyá ó ní ọ̀rẹ́ mi ó kú sẹ́ ó kó àkíyèsí mi ọlọ́run ò sì ní ìyá wa bó o ṣe ń ro èmi náà ń rò bẹ́ẹ̀. orí ọrùn rẹ̀ bí gòtà àdá yìí oúnjẹ ìyá mi àfún kò sí kankan olóńgbò náà sáà ni ṣùgbọ́n bí o ṣe ń rò ń lèmi náà ń rò wọn wà wá nǹkan tí ń ṣe. kó wá nǹkan ṣe sí mi o èmi kò wá nǹkan ṣe sí. torí tí mi ti kún nígboro mo ránṣẹ́ ó ìlú bá ọ sọ̀rọ̀ ni. mo rí ọ náà. kí ló ṣe ó ní kò sí tóun ó jẹ mo sì wò pálánù ìyá mi ẹ̀yin náà lẹkùn ni mo ń sàánú ni mo wá ní lọ gbèsù kékeré yìí. èṣù náà lọ fẹ́ lọ gbé fún báyìí. iṣu ni ẹ jẹ́ tètè lọmọdé tàn ìyá mi. máa bọ̀ wá sí ọdẹ ó sì dánwò lójú pé èṣù nílé. ìyá mi ẹ̀ fi rọ́kọ́ mi iṣu ni. èṣù ní bẹ́ẹ̀ ìyá mi ọ̀dà jẹun wo sùn ọ̀. ìyá mi kò nílò ká ẹ wo sùn yìí. bóyá ó kéré. ìyá mi ó nìkan náà ní ẹjẹ ń lọ gbé fún ó nìkan náà. sọ wà lè sí ni sọ́ọ̀nì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. ìyá mi iṣu mo ni. ní ọ sí ìkọjẹ ìwò sí ìkọjẹ ìwò sùn ọ̀. ìyá mi ẹ má wò ó. torí kíni. àní iṣu kékeré náà ni kì í ṣe èyí tó pọ̀ ló fẹ́. ẹ̀yin sísú wá jẹ́ ẹ̀wọ̀ ni wọn lè wo sùn ni. ó dán ní ìyá mi. mo dára Ologini mi lọ gbé afárá ètò Ologini mi ni àbọ̀ fẹ́ràn ògbé sọ̀rọ̀ Bóníkẹ́. ó yá mi. ọgbọ́n Ologini mi ó fẹ́ràn èdè sọ̀rọ̀ àbọ̀ fẹ́ràn ètà. ẹ wo èwo tí ẹ gan ní gan ẹ wo ìyá mi ẹ ti fẹ́ràn Ologini jù mí lọ jù ẹ fẹ́ràn Ologini jù mí lọ ẹ wo aṣọ ló ti ya mọ́lúwa rẹ̀ lára ẹ wo aṣọ rẹ̀ tó ti ya yìí ẹ sọ gbọ́dọ̀ sọ fún mi rí Ologini náà ni ẹ sọ gbọ́dọ̀ sọ fún mi rí ìyá mi ẹ wo ebi bá lọ tán ni o. à ń torí ọjà ajá ọjà pé ta ní í ṣe lẹ́kùnlé o ṣé ẹ rí nǹkan báyìí
ààyè Ológìní ọ̀tọ̀ ààyè rẹ ọ̀tọ̀ Ológìní ọ̀pápọ̀ sọ́dọ̀ rẹ rárá ǹjẹ́ ọgbọ́n gbàngbó Ológìní mi wọlé Ológìní mi wọlé ọ̀sẹ̀ ẹ rí i pé ẹlẹ́dàá mi lọ pé mi ìsásìkò ọmọ burúkú yìí ọ̀fẹ́ fi tiẹ̀ kó bá ó fẹ́ lè gbó Ológìní sọ aláìmọ̀kànmọ̀kàn gbàngbó Ológìní mi padà. Ìbẹ̀yìn tó láyé ẹ wá dárí ìjọba wa àfà bẹ̀bẹ̀ báyé o. Àfà bẹ̀bẹ̀ báyé o. Oníkẹ́. Ó yá mi. Gbogbo ohun tí mo pé kọ́ ṣe ṣé o ti ṣe tán. Mo ti ṣe parí gbogbo tẹ́ni ṣe. Kò kún kankan mọ́. Sẹ́yìn náà lọ́wọ́ torí rẹ̀ nà lórí. Ẹ wo ìyá mi, ẹ má bínú. Ìyá mi, ẹ wo ọ̀rọ̀ kan tí ẹ gbé mi nù gan mo ní sọ fún yín. Ó ní kankan tó rú mi lójú tí mo sì fẹ́ jẹ́ ká ẹ sọ fún mi. Jẹ́ ń gbọ́. Ẹ wo ìyá mi, kíláàsì rí ẹ mọ̀jà pàlà rẹ̀. Kíláàsì rí ti ń bẹ láàrin ẹ̀yin àti Ológìní. Torí ẹ wò, ẹ fẹ́ràn Ológìní gan jù mí lọ. Aṣọ ọrùn mi ló ti gbé yìí. Ẹ ronú bẹ́ẹ̀ ṣe rà fún mi. Kí n tó jẹun, Ológìní náà ni. Kí n tó mu, lọ́ba ń wó Ológìní mi wá. Ẹ wo gbogbo ẹ wo àṣírí tí bá bẹ́ẹ̀ fẹ́ sọ fún mi. Kò lè yé ọ. ẹ kú ọjọ́ rọ̀ ní yín o. Ọ̀rẹ́ mi. Ajiun. Ọ̀yá. Ìyá wa. Ǹdé. Ilé ọmọ. Ìwọ wọlé ilé lọ. Ẹ káàbọ̀. Ọ̀rọ̀ ọnú ilé nìyún. Ọ̀dà mo gbọ́ ìyá mi. A máa sọ yún. Ọ̀dà. Ọ̀rẹ́ mi. Ajiun. Kò lẹ ti ń bọ̀. Mo ní kọ́lá lójúde nì. Bá sì rí ọmọbìnrin yìí. Ó sì tọ́ Ológìní rẹ̀ mọ́lẹ̀. Ológìní mi. Olójẹun tó ń Kí gbé ló kó kalẹ̀. ṣe? Olójẹun tó ń gbé kalẹ̀ ni. Ń gbọ́. Lọ́wọ́ ta Ológìní mi mọ́lẹ̀. Bí Ológìní mi bá jẹ oúnjẹ rẹ, tó o bá wá wí fún mi ní ìsanwó rẹ fún ọ. N ò fọ́ Ológìní mi báyẹn sí ẹ o. Sọ̀rọ̀ Ológìní mi tọ̀ ń wò. Ó dùn mí jẹ̀mí mi lọ o. Mi ìwí fún ọ ni. Mo lè pa àwọn èèyàn torí Ológìní mi o. Bí Ológìní mi bá jẹ oúnjẹ rẹ, wá kọ̀ wá wí fún mi ìsanwó rẹ fún ọ. Èèlò lóúnjẹ tó jẹ. Ọ̀kẹ́ márùn-ún ni ìyá wa. Ṣé pé kò jù bá ń lọ? Kò jù bẹ́ẹ̀ lọ. Ọmọ Bọ́níkẹ́ o. Ọmọ Bọ́níkẹ́. Ó ìyá mi. Yóò sanwó rẹ ni. Ọ̀dà. Fún lọ́kẹ̀ mẹ́wàá. N ò fọ́ Ológìní mi báyẹn sí o. Ọ̀sẹ̀ ń jàre ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Ọ̀sẹ̀ ń. Ìyá Ológìní rẹ̀ lójú mi. Ọ̀rìn. Ọ̀kadèjì. Ṣẹ̀ṣẹ̀ pé tó fẹ́ sanwó Ológbònú báyìí. Ẹ tó fẹ́ sanwó Ológbònú ọ̀dà. Gbà owó rẹ rè. Má fọwọ́ kọ́ Ológìní mi o. Ẹ wo ìyá wa. Owó tó nílẹ̀ san. Tẹ́ ẹ̀ bá kìlọ̀ fún ológbò yín dáadáa. Sísọ ni mo sọ mọ́lẹ̀ tẹ́ ẹ̀ pariwo. Yín pa á ni. Ọ̀ tó bá. Ó lẹ́kọ̀ọ́ wọ ọmọ yìí. Ọ̀ tó bẹ́ẹ̀. Ṣé bó ti fún ọ lọ́wọ́ rẹ? Bàbá fún mi lówó ń kọ́ ìyá. Yín rí i pé mo pa níjọ́ tó bá tún padà jẹ́ Bọ́ bá ti jẹ́ wò gbọ́dọ̀ ó gbé ọ. Ọ̀tẹ̀. Bọ́ bá ti jẹ́ nǹkan mi tó bá ti jẹ́ nǹkan rẹ wá bá mi ní ọ̀rí nǹkan. Abẹ́bẹ́ ló bẹ́. Bọ́ lọ ti rélé. Ológbò rẹ ti borí níwájú ilé rẹ mà ní. Wí fún Màmá rí. tó bá pe Ológìní mi. Nǹkan ó ṣe é. Ní ojú ẹ̀yìn tiwa yìí. Iye olè Ológìní rẹ̀. Mo jẹ́rìí rẹ ọ̀rẹ́. A máa bẹ́ẹ̀ sọ káàkiri Mo ni. jẹ́rìí rẹ. A máa bẹ́ẹ̀ wò lọ́tún, a máa bẹ́ẹ̀ wò lósìn ni. Mo jẹ́rìí rẹ. Ǹlẹ́ ọ̀rẹ́ mi, iye Ológìní. Sẹ́mi náà nìyé Ológìní. Kọ̀kú lè yé yín. Òye mo ti bá lọ. Ọlọ́run ló ní títí oko. Ọmọ Tọ́lá ní títí rè ìdí sí mi láti jọ ẹ̀. Kí n bá ilé kọ́kọ́ pa ẹ̀fọ́ ẹ̀. Owó àjọ àní san. Kò tí bí ṣe sanwó. Má Bọ́níkẹ́. Òkú ọ̀rẹ́ mọ̀ ti ń sìn. Ó ti mọ̀ retí owó bá mi. Kò lè pẹ́ dowó. Dákun owó fẹ́ rí ọ ní. Tí ò lè. Kò yẹ kó mọ̀ bàtí. Ní tí mo ní wá rí ọ fún ni pé ṣé bó mọ ìyá mi. Ìyá Àjùn. Ààyè méje dá Ó sára. sì mọ̀ pọn lólóńgbò. So olólóńgbò ìyá mi o. Kí máa jẹ ní Ìyá mi lẹ́nu? fẹ́ràn rẹ̀ jù mí lọ. Ó rọrùn mi. Orí mo ṣe rí. Ọdún yọ kòtò. Ọrùn nu bí ògùn rago. So wá rí dákun. Bí ìyá mi ṣe fẹ́ràn olóńgbò. Mo bá ń wọ ẹni tí ó tà bóyá ó lè mọ ẹni tí ó rà bóyá ó lè mọ ẹni tí ó bá ń rà dákun. Bóyá tí n bá tiẹ̀ tà dànù, ìyá mi ò rí tèmi. Ẹni tó fẹ́ olóńgbò. Sọ́ọ̀ tí ì sọ fún yẹn. Àrùn ṣe wá sọ fún yàn. Mo ní olóńgbò tó yáwèdé tó ti yẹ hànà. Láàárọ̀ òní, lẹ́lẹ́ bàárà mi ló mú sọ olóńgbò tó ti yẹ hànà wá. Ó ní bó ṣáájú owó olóńgbò tó bá yẹ hànà ló lóun fẹ́ lò. O ṣe ń ṣe babaláwo ni. Mo ti ṣe babaláwo. O ṣe babaláwo. Mo ti ṣe babaláwo. Ọ̀kan ń wò mí báyìí mo ti ṣe babaláwo. Má sọ fún yẹn o. Má sọ fún yẹn o. Ètùtù àwọn kòtò ọ̀run mo fẹ́ fi gbé o. Má sọ fún yẹn o. Ó yá tètè máa lọ tètè máa lọ tètè máa lọ. Tó bá ti wá dọjọ́ ọ̀rọ̀ bá ń wà gbé wa. Dákun mọ́ jì ò bọ́ta lé rẹ̀ yá mi ọ̀gbẹ́dọ̀ ó mọ yá mi o. Ní bàárà mi gan ti ń retí iṣẹ́ rẹ̀ tètè máa lọ. Olóńgbò tó bá yẹ hàn olóńgbò yá rẹ̀ ti yẹ hàn máa lọ.
wàhálà yé mi náà padà dé kọ́ mi kí n bá lè pàpọ̀ àyà mi mo fẹ́ kó fún. Mo gbọ́dọ̀ tún ẹlẹ́tẹ̀ẹ́lẹ́ lálẹ́. O ti gbá máa retí mi. O ṣe o. Ìbẹ̀yìn tó láyé ẹ wá dárí ìjọba wa. Àfà bẹ̀bẹ̀ báyé o. Àfà bẹ̀bẹ̀ báyé o. Àfà bẹ̀bẹ̀. Àfà bẹ̀bẹ̀ báyé o. Àfà bẹ̀bẹ̀. Ìbẹ̀yìn tó láyé. Kí leléyìí? Irú àpòwó leléyìí? Àbọ̀wó níbẹ̀ nínú rẹ̀ ni. Owó níbẹ̀ nínú àpò. Ológbò ìyá Àjún eléyìí. Tánú àdánrò eléyìí wò. Àjún yóò gbọ́ eléyìí o. Ìbẹ̀yìn tó láyé ẹ wá dárí ìjọba wa. Àfà bẹ̀bẹ̀ báyé o. Àfà bẹ̀bẹ̀ báyé o. Àfà bẹ̀bẹ̀. Ìyá Àjún. Ìyá Àjún. Ìyá rẹ̀ ńkọ́? Ìyá mi bẹ yẹ ìwẹ́jẹ́ máa ń pè wá. Ìyá mi o! Ìyá mi o! Ìyá mi! Ọmọ Bọ́nìkẹ́. Alálejò ni ìyá mi. Ẹyin tó bá wá lálejò wá ní kọ́ pé kúrò ní bí ẹni pé nǹkan sọ. Ìbòrúbójọ náà ti tẹ̀lé. Ige Àdùnbí. Ọ̀gá èmi Ọmọ yẹn. bí ìyá bá dé kó. Èmi lẹ̀ ń pèsè yẹn. Bí bàbá bá lè rọ̀rùn. Kí ló mú ọ? Bébí lè ní Àjún ló wà. Ó ti fara rẹ balẹ̀. Màmá. Kí ló mú ọ? Nígbà tí mo ń bọ̀ tí mo máa dé oríta mẹ́ta ni. Ẹyin sọ̀rọ̀. Nǹkan tí mo rí ò ṣeé ṣe. Kí ló rí? Nǹkan tí mo ṣe ṣe. Nǹkan tí mo ṣe rí ò ṣeé ṣe. Mo pẹ́ kí ló rí? Ẹ wo ohun tí Ṣé ọlọ́wọ́ jẹ́? bí mo ṣe dé oríta mẹ́ta Ẹyin. ni mo wo àpò tó ń gbé kalẹ̀ síbẹ̀. Kí ni bẹ́ẹ̀ nú àpò? Nígbà tí màá ṣínú àpò yẹn. Ẹyin. Nǹkan tí mo rí nílé màmá. Ológìní rí ni. Kí ni? Ológìní. Kí mo rí? Ológìní. Ni mo bá bẹ̀rẹ̀. Ìjà Èmi kọ́ mo pa. Kí ló dé? Èmi kọ́ mo pa. Mo ti dáná. Èmi kọ́ mo pa. Mo dáná. Ẹ̀mí mi rè é. Èmi kọ́ mo pa ìyá. Ẹ̀mí mi rè é. Ọmọ Bọ́nìkẹ́. Ẹ̀mí mi rè é. Èmi kọ́ mo pa ìyá. Nínú Mo ìlú ṣe bà nìyẹn. yìí. Táńtọ́rọ̀ lè wò. Mi ìmọ̀ o. Táńtọ́rọ̀ lè wò. Mi ìmọ̀ ìyá mi. Nínú ìlú yìí náà. Ìyá mi ìmọ̀ ni tí. Ìmọ̀ ni tó dá mi ìmọ̀ ni tó dá orú ilé wò. Nínú ìlú yìí náà. Bẹ́ẹ̀ ni ìyá. Bọ́lọ́gì ní ìbí bá jẹ nǹkan. Bọ́bá wa bá mi. Tọ́ba láwọn fowó ń fún wọn lọ́wọ́. Mo mọ̀. Gbogbo tó bá fẹ́ gbà nínú ìlú ni mo máa fún. Mo mọ̀. Táńtọ́rọ̀ lè wò. Kò yé mi. Ìlú ìyá gbóná. Ìlú ìyá kan. Ọba ìlú yóò gbàlejò. Bí mo ṣe rí nìyẹn o. Ige. Bí mo ṣe rí Mọ́lá. nìyẹn o. Ọba Bọ́nìkẹ́ o. Ìyá mi. Nǹkan ṣe mí. Nǹkan ṣe Ṣé o mí. sí ìyá mi? Ẹ̀yin ìlú yẹn ti dáràn. Ẹ ti gbàlejò. Ìfojú yín hàn. Èèmọ̀. Nǹkan ṣe mí o. Ìbẹ̀yìn tó láyé ẹ wá dárí ìjọba. Bọ́nìkẹ́ mo ti dáràn. Ìyá mi. Ológìní mi. Ìyá mi. Ìyá mi mọ́. Mo dáràn. Ìyá mi. Bọ́nìkẹ́. Kí ni ti ṣe láyé mi? Ìyá mi ẹ dìde. Orí mi má jẹ Ìyá mi ẹ dìde. dìde. Ìyá mi ẹ dìde. Ìyá mi ẹ dìde. Ìyá mi aládùúgbò èkó. Ìyá mi sẹ́ni táwọn aládùúgbò bàbá yín lórí ẹ̀kú táwọn ní kí ni ṣe ń ti ń pa yín lẹ́kún nì. Náà gbọ́ pé torí Ológìní mo mú ní nǹkan bẹ́ẹ̀ni rẹ̀ ẹ̀ jẹ́ kọ̀ọ̀kan dìde náà ìyá mi. Ológìní mi ni kò lè yí ọmọ Bọ́nìkẹ́. Ó yẹ ẹ dìde ẹ dìde. Lórí olóńgbò. Ìyá mi àmọ́ jẹ́ yẹn máa bá yín gbọ́ yìí wá níta. Ìyá mi àmọ́ jẹ́ yẹn máa bá yín gbà. Ìyá wa. Ẹ máa lẹ́yìn àyè. Ìyá wa. Àjún. Ẹ kú wájà. Láì ṣe ìyẹn. Ẹ bò bí mo ṣe rí inú o. Ṣáà dìde. Ọ̀dẹ kan tó kù. Ìyá mi ẹ̀ ń dè. Àní odidi ọjọ́. Ìyá mi ẹ̀ ń dè. Láì ṣọmọ èèyàn. Ológìní ìyá wa. Láì ṣọmọ. Abẹ́ẹ̀ni bí ìyá mi ṣe ń ké ni. Láì ṣọmọ. Mo ti Àjíun. dáràn, mo ń jẹ́ ọ̀rẹ́ mi. Àjíun.
Ajiun. Mo ń jẹ́ ọ̀rẹ́ mi. Ìyá méjì mi. Ń fún ọ lẹ́kọ̀ọ́. Kí ló ṣẹlẹ̀ nígbà tó lóògùn èsì? Ń fún ọ lẹ́kọ̀ọ́ ọ̀rẹ́ mi. Kí nìkan tí ó ṣẹlẹ̀? Mẹ́wàá ó ṣẹlẹ̀. Mẹ́wàá ó ṣẹlẹ̀. Lórí Ologini náà. Bẹ́ẹ̀ ni, ń fún ọ lẹ́ran dákùndé. Ọ fún màlúù gan. Mẹ́wàá ó ṣẹlẹ̀, kódà 20 ó ṣẹlẹ̀, 30 ó ṣẹlẹ̀. Ọ̀rẹ́ mi, mo ti dáná ọmọ bó ní kẹ́. Kò lè yé yín. Kò lè yé wa náà ló ti Kò lè yé o. Kò lè yé wa, kò lè yé wa. Ṣó ní nǹkan mi sí bẹ́ẹ̀ ni? Ẹ kú jẹ́ ń kú. Ẹ ṣe jẹ́ ń kú k'Ologini mi bẹ láyé. Àní ẹ jẹ́ ń kú k'Ologini mi wà láyé o. Ìyá lóhùn, ń fún ọ lẹ́kọ̀ọ́ dákun. Ìyá mi. A ní ń fún ọ lẹ́kọ̀ọ́. Sẹ́jà lọ́jọ́. Ẹ máa ṣe èmi ọmọ yín mo mọ̀ kó Ologini mi mọ̀ rẹ̀. Ọkọ rẹ kú gan o, sunkún tó tó lẹ́yìn. Ló wá torí Ologini sunkún. Ologini sọ jẹja. Ló wá fara polẹ̀. Sọ jẹja, ṣe fún ọ lẹ́ja. Irọ́ yóò jẹ ẹran màlúù ni ó jẹ. Mo dára kọ sọ̀rọ̀. Màlúù ni ó jẹ. Jẹ́ sọ̀rọ̀. Ayé mi o. Ìyàwó abẹ́ẹ̀ rí ni ẹ̀. Àbí owó tá a lọ purọ́ gbà lọ́wọ́ ìyá Àjì pé ológbò wọn jẹ nǹkan. Àbọ̀ ni gbogbo nǹkan fi dàrú tó báyìí. Kò burú tó bá wá rí bẹ́ẹ̀ tó bá jẹ́ pé òun ló ṣokùnfà ni. Àfi kí n pa ológbò àfi kí n pa. Àjíun. Bọ́lẹ̀ bọ́rọ̀ Ologini mi dé. Ologini mi ọ̀fà nǹkan láàrin ìlú yìí o. Ọ̀tún ẹni ọ̀rọ̀ àsán o. Ẹni ọ̀rọ̀ àsán nínú ìlú yìí o. Ǹjọ́ àmà pé mo wí tẹnu mi báyìí. Mo sì wá ń kí yín lọ báyìí ẹ̀gbọ́n o. Ẹni tí ọ̀rọ̀ àsán o. Ẹni tí ọ̀rọ̀ àsán lórí ọ̀rọ̀ Ologini mi yìí o. Tèmi yé mi o. Tèmi yé mi tí mo fi ń tẹnu bọ̀ báwọn o. Bọ́lẹ̀ bọ́rọ̀ dé o. Àmọ́ wá kankan báyìí lórí ọ̀rọ̀ Ologini yìí o. Àjíun àsùn àwò kódà ọ̀rọ̀ Ologini ọkà àwa lára ju ìwọ́gá lára lọ torí gbogbo wa la mọ bó o ti ń ṣe lórí ọ̀rọ̀ Ologini ìmọ̀ máa gbọ́ ọdẹ nǹkan wọn pé ọ̀kẹ́ márùn-ún ọ́ fi ṣe ọ̀kẹ́ mẹ́wàá máa gbé ọ̀kẹ́ mẹ́wàá ọ́ fi ṣe 20 ọ̀kẹ́. Ẹ wo ẹ dákẹ́ bí ẹ bá dé iyún ọkàn mi o iyún ọkàn èmi rárá ẹ bá ń wọ ẹni tó pológìn ní mi ẹ bá ń wá ta mo wí fún yín o mo fún yín lọ́jọ́ mẹ́ta bàbá ọ̀tún mo fún yín o bẹ́ẹ̀ bá wọ ẹni tó pa ológìn ní mi ta ẹni tí ọ̀rọ̀ àfàrà bá o ẹni tí ọ̀rọ̀ àfàrà bá o kódà ìwọ pàápàá ọ̀tún ọ̀ní fara rẹ lọ. Àdíhùn àmọ̀ wá ṣe nǹkan báyìí ó torí Ọlọ́run àdíhùn èyí sì bínú o kì í bínú o kì í bínú ẹ̀yin ọmọ àlè náà lẹ́fà ẹ̀yin ọmọ àlè lẹ́fẹ́ kó nǹkan lẹ̀ nílùú yìí o bó láà ṣe báyìí o ó dá nílùú àwọn ọkọ wa mọ̀ ọ́n ṣe. Ìbẹ̀yìn tó láyé ẹ wá dárí ìjọba wa àfà bẹ̀bẹ̀ báyé o. Àfà bẹ̀bẹ̀ báyé o àfà bẹ̀bẹ̀. Ibi lẹ́wà ìyá mi. Sọ ti bá rí lágbàlá. Ọ ti bá rí. Ìyá mi. Ebi lẹ wá jókòó sí. Ọba ń rólógì ní ìlú. Ìyá mi olóró tẹ́mi wá bá yín sọ ni mo ti ṣàkíyèsí pé látijọ́ tó Ologini yín ti kú nílé ilẹ̀ ti múra dáadáa mọ́ ìbò ayín gan ti yàtọ̀ níyà mi tó ṣe pé tẹ́ wá sórí wá sọ́rùn tínú mi ó sì máa dùn pé ìyá mi ló yọ ẹ̀ àbí ìṣe ìyá mi mọ́ ni kì í mọ̀ ṣe mi mo mọ̀ kú. Ìyá mi. Ọmọ bó nìkẹ́. Ìkàlẹ̀ sí. Ẹni béèrè ọ̀rọ̀ náà lọ fẹ́ẹ̀dì rẹ̀ gbọ́ ọmọ bó nìkẹ́. Yìí wá ṣàlàyé fún ọbọ̀rọ̀ ológbò ṣe jẹ́ lónìí o. Ìyá mi. Tí bá ń bẹ́ẹ̀ ní ẹbí fún mi bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ń dẹ́rù bà mí. Ó dáa ń ṣàlàyé. Ọmọ bó nìkẹ́ ìwọ ló kù. Ologini yín ló kú èmi kọ́ mo kú.
Ebe mi lẹ̀ ń wò yìí. Ẹ sì lọ́mọ méjì èmi náà sì rè lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹ wá lé mi mọ̀ pé Ológìní yín ló kú o. Jẹ́ ń ṣàlàyé fún ọ. Wọ́n bó níkẹ́. A ó yá mi. Nígbà tí bàbá rẹ̀ ń bẹ láyé, ìkúnlẹ̀ 3 ọ̀tọ̀ọ̀tọ̀ iná ni mo bí tó jáde tí ò sí láyé mọ́. Ǹjẹ́ o gbọ́ mi? Mo ń gbọ́. Èmi pẹ̀lú bàbá rẹ̀ wá jáde lábàtọ̀ Awóyinká lọ. Awóyinká ló wá ṣàlàyé fún mi wípé tí n bá mọ̀ pé mo fẹ́ lọ ọmọ láyé kí n rè wá ológbò. Pé inú Ológìní là parí iṣẹ́ sí. Tábà tí a parí iṣẹ́ ọ̀hún sínú Ológìní tó Ológìní bá ti ń bẹ láàyè ọmọ tí mo bá bí lásìkò náà yọ bẹ láàyè yìí wàá máa kẹ́ Ológìní ọ̀hún bí ọmọ yìí máa gbẹjọ́ yìí máa gbẹrìn. Lákòókò tí mo bí ẹ báyìí lọ́jọ́ náà gangan ni bàbá rẹ̀ papòdà tó jáde láyé. Olúwa èmi náà lọ ṣàdúró eléyìí fún Olúwa èmi náà lọ ṣàdúró eléyìí fún gbẹmí náà lọmọ láyé mo jọjọjọ mo jójójó Elédùà ó dúpẹ́ Elédùà mo mọ̀ dúpẹ́ èmi náà dọlọmọ láyé lẹ́mi tí gbogbo ní gbogbo aráàlú ìpátápátá tí bá yọ bí yìí o wọ́n máa sọ pé mi ọkọ ìyá olóńgbò tí bá dé bí èmi ọkọ ìyá olóńgbò mo ti wá rò pé ṣé olóńgbò làwọn èso ọmọ láyé wa ni àṣà àná ọmọ Olúwa ṣé o wọ́n mọ̀ pè mí ní ọkọ ìyá ọlọ́mọ tuntun yẹ́wò ní ọjọ́ ọkọ mọ yìí mo fi Elédùà àbúrà gbogbo agbègbè ni ọgbọ́n ẹ wo òkìkí ọkàn kára alẹ́ ọkàn kára oko. Ewé mi. Ológìní sì rèé kò gbọ́dọ̀ kú tó bá ti kú ìwọ ọmọ bó ní kẹ́ ọ kú. Bẹ́ẹ̀ ni ó sì pé lẹ́yìn ọjọ́ 7 tó bá ti pa ológbò náà lọmọ wọn jáde ìwọ náà sì rèé ọjọ́ 3 ló sì kú báyìí sẹ́mi tí wàá kú. Ẹ̀sìn dé òun ẹja mi jẹ́ pé màá kó bí mo ṣe ti báyìí. Ìdí ológbò rèé. Ìmọ̀ ẹgbẹ́ mi ìbàkọ́ ológbò lẹ́fẹ̀ẹ́ mi rọ. Náà ni ọmọ bó ní kẹ́. Ìyá mi kí láwa ṣe sí báyìí. Kò yé mi o. Sáwóyínká ti wá kú ní bẹ́ẹ̀ kárẹ̀ ní Awóyínká. Ẹyin ó sọ fún mi gbà náà. Ẹlẹ́dàá wọ́n pé tí mo bá ti rẹ́ tó pológbò tí n bá ti rí ẹni tí ológbò ń tẹ̀wọ́ rẹ̀ bọ́ tẹ̀mí rẹ̀ tọwọ́ rẹ̀ bọ́ ó tọ̀ náà lápàdé. Ta ni mo wá mọ̀ tó pológbò mi báyìí? Ta mọ̀ tó pológbò ní mi? Wàhálà rẹ ò yá wa. Ìyá mi wàhálà rẹ o, wàhálà rẹ o. Ọjọ́ 7 ló kù fún mi. Ọjọ́ 7 ni. Ìyá mi ẹ̀yà tètè bá kan ṣe sí o, kò ní dá ká fojú sunkún mi o. Kò ní dá o, ìyá mi ẹ̀yà tètè bá kan ṣe sí o. Fojú sunkún rẹ. Tèmi bá mi o. Ó ṣẹ̀ṣẹ̀ jẹ́ mi ní ìmọ̀. Sọ ti ní pé ọmọ kọ́ gbọ́dọ̀ bára jẹ́jú bá ń lọ báyìí o. Ìmọ̀ ìyá mi o. Tèmi bá mi o. Ẹ̀bùn bẹ fọ́ńtà ń wò bọ́jọ́kùnrin ni bọ́jọ́bìnrin ni ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ní fọ́ńtà ń wò ẹni Ológìní mi kọ́ bá ta o. Ẹni bá bá ń Ológìní mi kọ́ bá ta o. Ẹ̀bùn bẹ fọ́ńtà ń wò kéèrè o. Ẹ ń bá Ológìní mi bọ́jọ́kùnrin ni bọ́jọ́bìnrin ni kọ́ bá ta ẹ̀bùn bẹ fọ́ńtà ń wò. Ìyá ẹ dúró. Ọba alẹ́ tó Ológìní mi ni. Ìyá kí mo gbọ́ tẹ̀wé. Kí mo gbọ́ tẹ̀wé. Mo pẹ́ sọ ọlẹ́ tó Ológìní mi. Ẹ wá ń lọ di. Èmi mo pa. Ìwọ lọ́pọ̀ Ológìní. Èmi mo pa. A máa kúrò ní tí ṣe mọ́ra mi. Èmi mo pa. Ó yẹ mi mo pa. Ìwọ lọ pa. Èmi Àlàó gẹ́gẹ́ ni mo pa. Mo pa tó kú pátápátá. Ó gbẹ̀mí lẹ́nu rẹ̀. Èmi ni mo pa. Adé fún ọwọ́ lọ́pọ̀ Ológìní ni ó kú. Ìyá mi kọ́ ni mo pa. Ìyá mi kọ́ ni mo pa. Ẹgbẹ́ mi ò ládùúgbò. Ìyá Àjiun ẹ dákun.
ẹ dákun ìyá Àjìún ẹjọ́ ẹ dákun kí ló ń lóko Ológìní yìí kí sóhun ọ̀rọ̀ owó tó gbọ́ ni mo mà láwọ́ dáadáa ọ̀rọ̀ owó tó gbọ́ olóògbé lọ́rùn ọ̀sán gan kí sóhun lóko Ológìní yìí. Àlàó nǹkan tó dùn ẹ̀fẹ́ rí náà lórí wọn torí ọ̀rọ̀ owó tó bá ti gbọ́ owó báyìí tí òun náà níbi tí òun ro ìyá wa ẹjọ́. Àlàó torí ọ̀rọ̀ owó ọlọ́run ìjọ kó mi sí wàhálà. Gbogbo ẹ̀yin tẹ́ mà nípa Ológìní mi ìkọ̀ọ̀kan báyìí lọ́lọ́gìní wọ́n máa gé eyín jẹ wọ́n bá sì ti ń gé eyín jẹ kò ní níwòsàn àyàfi tí èmi Àjíún tí mo bá gbọ́ sí náà lẹ́tù nítumọ̀ lẹ́tù gbàtú sílẹ̀ àìmọ́ dé sí yín lọ́rùn wáyé. Ìbẹ́pẹ tí ó tiẹ̀ gbé lọ kò tiẹ̀ wá sí ewé láńgbòdo kan yìí. Ẹsẹ̀ mi o ológbò ará àdúgbò ẹ gbà mí o ológbò ni o ará àdúgbò gbogbo ará àdúgbò ẹ gbà mí o. ẹ̀yin mo wá rí o bàbá o bàbá ẹ̀yin mo wá rí o sí ò sí bàbá ó sí ọmọ rí ẹsọ nu o ẹ wò lójú ayé lójú àlá lólógbò nílé mi o. iná jó mi lábẹ́ aṣọ o ẹ̀yin lẹ́ni bá ń bomi pa o bí mo ṣe ń lálàá lólógbò lójú ayé mò ń rí lójú àlá ni mò ń rí lójú oorun ní já mi jẹ o ó tojú sú mi o. Ológìní ń lé ọ lójú oorun lójú àlá bàbá ń lé mi wọn a máa parọ́ bí. ẹ̀yin Àkànjí ṣé é ṣe pé ọmọ ń pa ikú Ológìní Àjíún. ṣé é ṣe pé bí àìwọ lọ pa bàbá ṣé mo tún lè mọ parí kí n tún wádùn ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀tún fún wa nílùú ni bàbá mọ kankan o ìmọ̀ kankan bàbá o ẹ má jẹun kú o ọ̀dà ẹ̀yin kò burú sórí àwọn kan tí wọ́n sọ pé Ológìní Àjíún bà wọ́n jẹ wọ́n ń bẹ lágbàlá Balógun Àrọ̀nì òní ń tọ́jú wọn ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ó wá gbéra ó lọ bá Balógun Àrọ̀nì ilé Balógun Àrọ̀nì ní kí n máa lọ báyìí kò sí wàhálà bàbá ṣàlàyé fún bọ́ọ̀sì ṣàlàyé bàbá ẹ̀mí mi dọ́rí lédùn àdọ́wọ́ yín o ẹ ṣàánú ẹ má jẹ́ kú báyìí ẹ má jẹ́ kú kolóńgbò o. Ológìní ń lé ọ lójú oorun lójú àlá tó. Àdìó ti kágbá kò bá mi o. Ẹ kágbá kò bára yín. ẹsẹ̀ mi o. Ìwọ Kélébé kí ló mọ̀ nípa Ológìní. bàbá yìí mi kọ̀ ẹran ló jẹ nǹkan mi mo sì ní kí n wádọ̀ ìyá yìí wọ́n wá ní ká wá sọ́dọ̀. Balógun Àrọ̀nì ọ̀tún àwa rèé o. Balógun Àjíún. ọ̀rẹ́ mi kí lọ̀rẹ́ mi tún ṣe láàrin àbí kò yé mi o àbí ọ̀rọ̀ yóò máa yé mi. Balógun Àrọ̀nì lọ pé ojú àwọn aṣebi òun ti mójú wọn léde ìdí nù tí mo fi ní kí n ké sí yín o káàárọ̀ bọ̀ lórí Balógun Àrọ̀nì. Àjíún má bínú ọjà ẹ àwọn èèyàn burúkú rádaràda ní gbogbo àwọn tó ń wò àtẹ̀jútọ̀ pè lọ́rẹ̀ rẹ̀ ẹni bí tí pọnmọ́ rẹ léèwẹ̀ bẹ́ẹ̀ ni
sọ́ọ́rí gbogbo ohun tí wọ́n mọ̀ nípa olóńgbò yín pátápátá gbogbo ẹ̀ ni wọ́n fẹ̀nu sọ́ńbì. ó yá ẹ máa sọ tẹ́ ẹ bá mọ̀ nípa olóńgbò. ìyá wa ẹ dákun ẹran ló jẹ nǹkan mi mo sì ní gbọ́dọ̀ yá tí ẹran jẹ nǹkan mi kí n wá gbowó tẹ́ran jẹ ìgbà tí mo débẹ̀ wọ́n ní òṣòwò lọ́wọ́ àwọn wọ́n sì lẹ́yìn tá a bá ti dọ́dọ̀ yín pẹ́yìn lẹ́sàn gbogbo tẹ́ran bá jẹ pé ṣùgbọ́n tá a bá ti dọ́dọ̀ yín ká ló ló ń gìn ní yín ló jẹ. kókókó kánú èmi ni ò yá wa ẹ má bínú èmi ni ẹ káàbọ̀ yá wa wọ́n tún ni èmi ni. àti ẹni kí n padà wá gba owó nǹkan tẹ́ran yín jẹ lọ́wọ́ mi lánàá òun ló jẹ́ tètè wá nìsín kílẹ̀ tó sú. sórí bí mo ṣe dúró lápò tètè nígbà mi sílè kan sí lọ́wọ́ mi ṣùgbọ́n àdàpọ̀ ní sùúrù. ẹ̀wọ̀n tẹ́mi sáà tí yóò mi gbà wọ ní sùúrù. tí mo rówó rẹ gbà sórí ọ̀rẹ́ mi Àjiun ìyá ológbò ìyá Ologini. mo mọ̀. ìyá Ologini ní ìlú Ìwó ibẹ̀ la ó lọ ó gbọ́dọ̀ sọ pé ewúrẹ́ mi ló jẹ oúnjẹ rẹ o bẹ́ẹ̀ ni mo wí fún ọ bẹ́ẹ̀ mo wí fún ọ o á sọ pé ológbò rẹ ló jẹ Ologini rẹ owó rẹ ó sì jáde tèmi sáà tí rówó tèmi gbà owó rẹ ó jáde á lọ ológbò rẹ ló wá jẹ oúnjẹ rẹ owó rẹ bá jáde ṣó tán sáà tí rówó mi. oúnjẹ ajá lọ́jà rẹ. àwọn ló fi wá ìyàwó ẹ dákun àtìgbà náà sì ni tẹ́rẹ́rọ́gùn ní ti jámijẹ náà ní ti gbádùn ìyàwó ẹ dákun ẹ ṣàánú rẹ Àjiun sọ̀ ń gbọ́ ọ̀tún ẹ̀ rójú ayé ọ̀yá o ewé tún ni o. ewé tó kàn tiẹ̀ jọ. ìyàwó ẹ dákun o ebi ló fà á o ebi ni o Àdìó ló kágbá kò bá mi o ó ní ká purọ́ pé Ologini yìí jẹ nǹkan wa kò jẹ nǹkan kan o. àìsàn wo ló fa ká máa mu gàrí láàárọ̀ kùtù báyìí fún wà ní ṣé gàrí láàmú mu. àlà ibi orí bá dání sí là gbé. a mọ̀ pé ibi orí bá dání sí là gbé ìgbọ́n bíi ká tún wá mọ jìyà kọ́. àlà gbọ́. àìláṣọ ọlọ́run pàkà ó mọ̀ tó rò fún ọmọ eriwo. nílẹ̀ gàrí mo fi sọ lálejò yìí sọ ẹ̀ kó rí bẹ́ẹ̀. gbogbo àwọn tí Ologini Àjiun bá ti jẹ nǹkan wọn wọ́n máa ń lọ sọ́dọ̀ Àjiun sì fún wọn lówó. mo rò wípé ká parọ́ kó jẹ nǹkan wa á lọ fi yún gbowó lọ́wọ́ rẹ̀. wo ni yóò bá dáa fún ọ̀rọ̀ lọ́sọ sọ ní nínú ìlú yìí ní ìròpá afẹ́ rẹ nìkan tó yẹ pé kò sí nǹkan rẹ tí Ologini wọn ọ̀jẹ̀ bọ́n bá sì lè dọ́dọ̀ Àjiun báyìí yóò sanwó rẹ ni Ologini ń jẹ́ lógún pọ̀ ṣùgbọ́n tó bá débẹ̀ tẹ́bílẹ̀ bá rí èmi ń halẹ̀ ń fojú pọ̀ bá ti wá fojú pọ̀ yóò sanwó yóò san lóòótọ́ járe ìbá àtúrí owó òun fi ra nǹkan. jáwá máa lọ báyìí jámọ̀ lọ. irọ́ àì fi wàdùwàdù dájà lórí kọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá ti lè rọ́lẹ́ ọ̀la á máa lọ oyè ọba ọ̀dà tó bá rí bẹ̀. Àdìó. Tánu. Bóde. ìwọ ni ọ̀rẹ́. èmi ni o. bó o ní. sọ rí pé ọtí wa kágbá kò bá mi báyìí. ike mi ló tó dé sọ nǹkan tó fẹ́ sọ jáde. lọ́jà kìíní àná nígbà tó gbé wá bí irọ́ tí mo ní mẹ́jà ṣiṣẹ́ yìí ó ti wá di wàhálà báyìí o. kí ni. ṣé ìwọ ṣàkíyèsí pé owó tá a lọ gbà níjọ́ kìíní àná àgbákò ló kó bá wa. ó rí pé gbogbo tí ò ṣẹlẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ni. kò yé mi láyé mi. owó tó lọ fi rọ́gbà lọ́wọ́ Àjiun. lọ́wọ́ ìyá Àjiun. ó ti kíyèsí ni ayé wa ò yí padà kẹgbówó ní bò ó. ọ̀pọ̀ àkíyèsí èmi náà ti ní wọ́n pè ọ́. wò ó èmi rò pé nǹkan tí a lè ṣe báyìí ni pé ká mú Ologini Àjiun ká lọ pa bóyá kò wá padà ohun tí mo ronú o bóyá ọ tẹ̀lé mi ọ tẹ̀lé mọ̀ràn. ọ ti kú pẹ́ wọn ìsìn ọ ni àbórí rẹ burú ni àpò Ologini agbowó lásán la purọ́ gbà ayé wa rí báyìí tó bá lọ pọ̀ Ologini nǹkan Ologini Àjiun mo rò bọ́ ọ̀mẹ́ni tán pè lájiun. nǹkan tí máa ń dùn mí lọ́rọ̀ ẹ̀yìn ìyanu ìgbà tí mo mú àbáwájọ́ ní tá a jọ lọ́kọ́ ni gbowó. owó tá a pín kì í ṣe pé àjọ pín tá a gbà. tí mo bá gbowó ṣé ìwà ni kí n gba gbogbo tí mo fẹ́ gbà ń yá yìí.
wo nǹkan tí mi rò pa lè ṣe o ní pé ká mú Ológìní Àjẹun ká pa bóyá ògòwò padà ń bí yún o lè mí ní láti sọ o gbọ́ ọba faramọ́ gbọ́ ọ̀tún faramọ́ kò kàn mí. tí wọ́n wá lérò pé tá a bá pológì ní òun yóò tún padà á padà sípò. nǹkan tẹ́mi rò ní. owó yìí pológì ní òun gan ní fi ń kógo. tó bá rí bẹ́ẹ̀ já múra yá lọ sí. kò sí wàhálà kò sí wàhálà. ìyá mi. ó dà. kọ́ bá mi ní. ó dà. yín bọ̀. Ajiun. ó ti bọ̀. mo dúró de. mo dúró de. jẹ́bẹ̀ olórí ikú ni ó ní ká. Ológìní ká lọ bá ṣe lọ à. ní o kọrin sí ọwọ́ ọmọ níbo la ti bẹ́ẹ̀ nílé sí. ọmọ ní búrẹ́ lọ́jọ́. má bí ayé ẹ̀jẹ̀ kọ́ fọwọ́. ẹgbẹ́ àwọn àtìgbà yẹn làgbà kò ti bá wa o. ẹ dákun ebi ni o. dára nínú ìlú yìí o. àtìgbà tá a ti gbowó nǹkan á ti jẹ nǹkan rè. ọ̀rọ̀ àwọn tá à ń fún tá à ń pè lélẹ̀. bàbá o ẹbí mi kọ́ o bàbá ìyáálé ọ̀kan ni o àwọn náà ránṣẹ́ pè mí o wọ́n ló gbà jẹun wọ́n lọ́mọ rẹ̀ ń ru ọmọ rẹ̀ ń gbẹ wọ́n sọ pé kò jáwọn gbádùn ni báwọn gbé o. Ológìní Àjùn ló sùn Ológìní Àjùn ló sì níwájú lẹ́yìn ó wá sọ́dọ̀ olókìkí ṣé mi náà ò léwúrẹ́ ni gbogbo ayé wá gbọ́ Ológìní Àjùn Ológìní Àjùn ó wá sọ́dọ̀ ológo láàrin ìlú ewúrẹ́ tèmi sì ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ bóyá gan ló fi sọ̀gùn owó ta ló mọ̀ lórí Ológìní ètò dẹ̀ tó wá jẹ́ bàbára rẹ̀ kò sí oye owó tó lè pè fún yóò wọlé ẹ bá lọ mú níbi ìgbèrí mi ń bẹ̀rùn ni wọ́n tó béèrè owó lọ́wọ́ rẹ̀ ẹ bá lọ mú wá níbi ìgbèrí mi nígbà ń bá gbé tí mo rọ́gọ́ máa lé sí lẹ́nu yóò kúkú yàdànù àjọ wà lójú ọwọ́ kan náà mo ti ń ṣe ni. ìyá wa o ìyá wa iṣẹ́ yín ni mo rí mo wá wò pé àìbí iṣẹ́ rìn ṣé ẹ bínú pé mo pẹ́. ó pẹ́ ó ṣe ó jàre. fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni. irú ọ̀rọ̀ ẹ̀ wo ìyá wa o. ó sì sẹ́nu rẹ níbo lẹ́kẹ́. ní lámọ́rí. kò sì ṣẹ́jú méjì tó gbúdọ̀ rí ọ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. irú iṣẹ́ wo ni ìyá wa ṣé ẹ fẹ́ pààyàn ni iṣẹ́ tó le jù náà nu. ní ilé pààyàn. ẹni tó le jù náà nu. ní ilé pààyàn o. Ológìní Àjùn. ìyá wa iṣẹ́ tẹ́ ẹ sọ gan ojú kí yẹn pààyàn lọ o ní gbogbo olúwa kò sẹ́ni tí ò mú Ológìní Àjùn pé ojú rẹ ẹ̀mí rẹ àkọ́bí ẹ̀rọ ọmọ rẹ gẹ́bí ṣe ń rù tí wà kísà pé ayé rẹ nu o kí ni ó yọ. ìdí ẹ̀ gangan. ṣáànù ọmọ rẹ̀ yẹn ò sí ọ ni. ìyá wa. Ológìní ń sanra ń dán ọmọ Àjùn rù ọmọ ọ̀rẹ́ mi n lè gbà. ẹ̀yin olójú àánú. àánú rẹ̀ mo fẹ́ ṣàánú ọmọ rẹ̀ gangan ló ṣe mí. ó tó bẹ́ẹ̀ ó tó bẹ́ẹ̀. orí bó ṣe rí ni. ẹ̀yin olùlàjà ìyàwó tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. nígbà bá wa bóyá kìí tiẹ̀ mi ní gbèsè àyín n mọ̀ bí yóò ṣe yanjú rẹ̀ kó lè kọjú sọ ọmọ rẹ̀ kó lè ráyè tọ́jú ọmọ rẹ̀ bó ṣe yẹ ó tọ́jú ọmọ. ìyá wa ẹ gbà kó ti di mímú sí tí n bá ti wá gbede kí ni ìpín tí ó wà láàrin èmi àti ń gẹ́lẹ́ bí àdéhùn. wọ́n fi yín lẹ̀ ń tọ́jú rẹ̀. ẹ ṣe mí bí ọmọ. ń tọ́jú rẹ̀ ń sí ọ dáadáa sẹ́. ẹ dà mọ́ ọmọ tó ẹ ti rí kí mo sọ fún yín ẹ má sọ fún yẹn o ìyá wa ẹ má sọ fún yẹn o. má jẹ́ ọba lọ́wọ́ rẹ o. ìyá wa má jẹ́ ọdún méjì rí lọ́wọ́ rẹ o. ìyá wa ọmọ tó bá ti sọ kókó pa ẹ lè gbọ́ kankan mo rí iná o. o gbọ́dọ̀ pẹ́ o. torí náà èmi mo tà fún o sákàrà mi àti gbanisáré olóńgbò ti já mi jẹ lójú àlá o sákàrà mi ò gbérí o bàbá yín yàn mí o. mo sígbà tí ò ní rí bọ́ọ̀lẹ̀ ebi sì bàbá o bàbá o mo kú o. ẹlẹ́ o àdàgbà má dànù sọ̀rọ̀ líle sọ̀rọ̀ ẹni ọ̀ní àwọn tó jẹ́ pé àwọn àgbà Yorùbá bọ̀ wọ́n ní bí. gbogbo ìjọba àwọn àgbà Yorùbá bọ̀ wọ́n ní bàbá tiẹ̀ wo tọ́já sọgbà àmọ́ ń wo tàjàdí ọgbà. bẹ́ẹ̀ni. ṣé ìwọ tí ọjẹ́ ọ̀rẹ́ burúkú sí Àjíun
ìwọ mọ irú ohun tí olóńgbò ń jẹ́ nípa inú ayé tiẹ̀ ni tó kàn fi ṣàdédé wò sùsùn tó pa olóńgbò. bàbá wò dáadáa ìjà lára lọ ń jà bí. àgbàlagbà ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ẹni bá ìwọ̀ ìyálé yẹn fẹnu ààrẹ jẹ́wọ́ bọ́ ọ ti ṣe ayé ọ̀rẹ́ rẹ̀. tí wọ́n ṣẹjọ́ mi ni Àjùn lọ́tún Àjùn lósì ológbò Àjùn lọ́tún Ológìní Àjùn lósì. kò tọ́jú ọmọ rẹ mọ́ gbogbo kòtò ọrùn ọmọ rẹ ló jìn aṣọ ọrùn ọmọ rẹ ti fàya o ò tọ́jú rẹ̀ o ò bójú ọmọ rẹ àfológbò àfi Ológìní rẹ sá. yàtọ̀ sí un mo jowú rẹ ni kò sígbà tá a dọ́dẹ̀ rẹ tó ní rówó lọ́ba mowó wá níbi gbèrí mi ń bẹ̀ hùn lọ́ba mowó wá níbi gbèrí mi ń bẹ̀ hùn wá ní mápológbò rẹ Ológìní rẹ lọ́tún Ológìní rẹ lọ́sì Ológìní rẹ wá fún ọ lórúkọ ó wá pò òkìkí rẹ wá kọ káàkiri ewúrẹ́ tẹ̀mí ò ṣe fún mi lórúkọ ìbínú ti bí mi tí wọ́n ṣe lọ́sẹ̀nù. Ọlọ́run mú ọ lónìí ohun tó bá wù kájú máa fi ọ ṣe ògùn dé bá olódò dé bàjẹ́ ń. òpin dé bá ọ lónìí o gbogbo tó bá wù kájú máa fi ọ ṣe kò sí ètò kàn mí. àtúntò tó wọlé lọ́rùn òdùnmọ́ ó ti kún nù lọ sọ sóríta mẹ́ta gbèsè wàhálà fọlúwẹ̀. ọmọ Bọ́níkẹ́ sẹ́pẹ́ ìwọlẹ̀ níbí ọ̀ ń ṣe mí ọ̀ ń gbà mí ọtún àti ń dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń gbani. ayé ìṣèlú ẹ. ayé ìṣèlú rẹ kò sí wá yé yín ni o kò yé yín ni o nítorí pé tó bá yé yín ẹ̀ ní ṣe o bàbá èmi tí mò ń kẹ́ ológbò lótùn tí mò ń kẹ́ ẹ lósì tèmi yé mi o. bàbá bọ́rọ̀ náà ṣe lọ rẹ̀. bàbá Awóyinká ẹ̀yin mo wá bá ẹ dákun ẹ gbà mí wọ́n ní yeye ọmọ ní gbọmọ ìrìnkèrè ní gbọmọ ọ̀hún náà mo rí i pé ẹ̀yin náà ni mo lè wá sábà iná mo fi àsábà ní o oyún ẹlẹ́ẹ̀kẹta màdé bí èyí ò ti ṣẹ̀ṣẹ̀ ní ikú fún wọn lọ́wọ́ iná mo torí rẹ̀ wá o dákun bàbá ẹ gbà mí. ọkàrà rẹ balẹ̀ ikú ẹ̀ pẹ́ta lójú rẹ̀ o ní kú darí ilẹ̀ ẹnu orí rẹ̀ ò ní burú bí ogun tí ń léwèrè o sì ní jọ àjò rẹ̀yìn gbogbo ń tọ́ sọ pátápátá pọ̀rọ̀ gidi ló yé mi tí n bá pé òye mi irọ́ mo pa mo bẹ́gun lé mo bọ̀ sọ́jà mo bẹ àwọn àgbààgbà wo sàṣàmì ẹ̀dínlógún tí ń bẹ lójú fàfúyẹ tí ń jẹ olóró mo gbé fàmì jẹlẹ̀ láì má yé gbà ṣùgbọ́n kò báyìí ní ìbọn ró gbàgede báyìí ní sì ń sọ. ibo ló tó wà kò sí báwo. èyí tó kù sí ojú wípé ó lọ ọjà ó lọ lè ra ológbò dúdú rèsèrèsè ọmọ ìyá mi àgbà tó o bá ti wá rà ara rẹ̀ là á parí iṣẹ́ sí tó o máa sìn bó o bá ti wá ń sìn ọmọ ibi bá ṣe ń dàgbà Ológìní ó máa dàgbà kò wá ní sí nǹkan kan tí ó ṣe oúnjẹ téèyàn bá ń jẹ lọ́ọ́ máa fún Ológìní jẹ ọ́ máa kẹ́ ẹ ní kọ̀rọ̀ ní àbí kan báwọn tó máa kẹ́ tó máa gẹ̀ bó bá ti lè ṣe yìí kú ni ọmọ yóò gbó yóò tọ́ yóò fi àwọn àgbààgbà tí ń bẹ lótò òfẹ yóò bá wọn rìnrìn àjò ẹ̀mí gígùn tí ò sí nǹkan kan tí ò ṣe àmọ́ wàá gbọ́ o tí ò bá ti sí nǹkan tó ṣe Ológìní kò sí nǹkan kan tó sọ náà àmọ́ tí nǹkan bá ilé sọ Ológìní pẹ́rẹ́ nǹkan ṣe. bàbá Awóyinká ẹ pé tí nǹkan kan bá sọ Ológìní tọmọ owó tutù ẹ wá gbọ́ ṣé àwárí nǹkan tí ó láyé ní kétí ẹ̀ láyé ní padà bíbí irú rẹ̀ bá wá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ní wá ní àdéhùn padà. tọ́rọ̀ bá wá rí báyìí tó dóríta mẹ́ta bìrì yakata ẹnikẹ́ni èèyàn kéèyàn ìsọkùn ìsúbìn tó bá ilé dẹ̀mí Ológìní légbodò ẹ̀jẹ̀ rẹ̀ láàfin kó ifá tá a fi ṣètùtù bí bẹ́ẹ̀ kọ́ nǹkan ṣẹlẹ̀. túmọ̀ sí pé ẹ ń bá polókìní òun ẹni gan-an láàfin tẹ́lẹ̀ jẹ́ tutù. sáàmù yín wá yé mi wà yìí ẹni bá pológìní ọ̀hún ní gangan láàfin kó fá Ológìní ọ̀hún. kọ́dà ayin bàbá mi ẹ ṣeun àbá òjò yín dà ẹ ṣeun mọ̀rí yín náà ẹ ṣeun ẹ ṣeun bó bá ṣe á jẹ́ ẹ máa mú gbogbo nǹkan tó ti ṣe ká gbogbo rẹ̀ ní ti fún ẹ̀mí tẹ̀ ẹ jẹ́ kí n lè lọ́kọ̀ ìwé yẹn lọ́wọ́ ẹ ṣeun bàbá mi. ó tó kọ́ kẹ́ ó tó kọ́ kẹ́. ẹyẹ burúkú ni ìwọ ọmọbìnrin yìí. ọmọ tó dúró yìí náà mo fọlọ́gbò rẹ̀ mi rẹ̀ padà. ọ̀rẹ́ mi dáríjì mi
parí ara rẹ̀ wọ́n sọ nínú rẹ̀ pé tó bá ti pológè ní mi orí onítọ̀hún gangan ńlá gé sógun tá a bá ti pa onítọ̀hún ọmọ mi ọ yè ó ti parí ara rẹ̀ báwọn bàbá ẹ bá mú un bébí ọ̀rẹ́ mi ni ẹ bá mú ẹ rèé gérí rẹ̀ sọ́gán. ẹjọ́ tiẹ̀ ti ṣera rẹ̀ ẹjọ́ ti ṣera rẹ̀ ẹ̀yin ta ni ó rí màjẹ̀sín tí ó pẹ́ kó tojú òbí ẹ̀ kọ́rọ̀ wọn alákejì ẹ̀yin ẹ ti ṣe òtẹ́nìkan ò ṣe rí ọ̀nà ni kójú yín ó rí òtẹ́nìkan ò rí rí ẹ̀yin bí ọ̀rọ̀ ń ṣe rí bẹ́ẹ̀ náà là á ṣe ṣe balógun àrọ̀ ni ká mú ọmọbìnrin ká lọ sọrí rẹ̀ lẹ̀. àbí ẹ̀rí báyìí gbogbo ẹni téèyàn ó bá fara tì láyé tàbí téèyàn bá fẹ́ ní ọ̀rẹ́ kó sọ ọ̀rẹ́ tí ó bá ní o Èdùmàrè ò ní já ní ọ̀rẹ́ tí ó jàǹbá wa o ọ̀tún ọ̀rọ̀ ti rí bó ṣe rí tó ti yé ẹ jẹ́ káwọn ọmọ rẹ. ọ̀yá ẹ mú ẹ máa ti. ẹ mú ìwúlẹ̀. ẹ bá dé ìwọ́n tọ́jú ẹ jẹ. bàbá mi ò lè dìde o. dìde bàbá o. dìde ìwọ́n tọ́jú ẹ jẹ. bàbá o. ọ̀rẹ́ wo. ó yẹ ẹ má tí lọ́gbẹ̀ ẹ tí. ẹ má jò ó ọmọ yín lọ́wọ́ o. ẹ wo ẹ ráyé lóde báyìí. ọmọ bọ́ ní kẹ́ mọ bá yàn lónìí o. sọ̀rọ̀ rẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ lélẹ̀ yìí. bàbá ọlọ́run yọ fún mi. ẹ bá ti fẹ́ máa yàn rẹ ẹ̀rí ìpẹ́ ni eré ilẹ̀ bá rìn o kì í ṣe bí irú àwọn ẹbí àpapùlátàn ṣé mo mọ̀ ní. ìgbà yìí ẹni jẹ́. ìgbà ṣe é ṣe bí igbá àbámọ̀ tó ní kálukú fi sínú. bẹ́ẹ̀ ni ẹ bá ló ń bàrọ̀ ni àtọ́gbẹ́gbẹ́ ìlú òtún máa lórí o tá a sì ń múra baálẹ̀ pé àyàn baálẹ̀ lọ́wọ́ là ń múra lọ́wọ́ o àtúpẹ́ o àtúpẹ́ o. ẹ̀yin ẹ̀ máa ṣe. wọ́n ò bẹ́rí rẹ̀ ń sojú mi. àwọn bá ti bẹ́rí tí a tán sógán àwọn tó kù wọ́n tó dùn ọ̀kàrìlá àwọn máa bá wa bí. ọtún o ẹ tẹ̀lé ìpẹ́ o òkú ìfẹ́lú ìwò bá ṣe sọrí rẹ̀ lẹ̀. ayé àká tán àkámọ̀ra.